هل أتيك حديث موسي إذ ناديه ربه بالوادي المقدس طوى اذهب إلى فرعون إنه طغي فقل هل لك إلى أن تزكي وأهديك إلى ربك فتخشي فأريه الآية الكبري فكذب وعصي ثم أدبر يسعي فحشر فنادي فقال أنا ربكم الأعلي فأخذه الله نكال الآخرة والأولي إن في ذلك لعبرة لمن يخشي أأنتم أشد خلقا أم السماء بنيها رفع سمكها فسويها وأغطش ليلها وأخرج ضحيها والأرض بعد ذلك دحيها أخرج منها ماءها ومرعيها والجبال أرسيها متاعا لكم ولأنعامكم فإذا جاءت الطامة الكبري يوم يتذكر الإنسان ما سعي وبرزت الجحيم لمن يري فأما من طغي وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوي وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوي فإن الجنة هي المأوي. الحمد لله رب العالمين والصلاة والسلام على رسول الله الأمين وعلى آله وصحبه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته. لينتي أدعوك فلان بالله سبحانه وتعالى تتستعروا إكاتك فون أشجر محمد صلى الله عليه وآله وسلم أكراوة كو ديدياستكوي ade kirawa ku asikori ta tu wa na bakan na pelu wi pe a wa ninu odun hijra tan belo wa Allah subhanahu wa ta'ala ti odun ta tu wa yi na kolon fi se sababi dada fun emi ateyin layin bi ni korosare ati ni gbangbajo gbara al-qiyama ku je ki amodun yi ni dada ko tu da fun wa ninu re ju yi to lolo kolon je ki alekun ninu ipaya re ko ba wa ninu odun yi tayo todun to lo ko je ki alekun nibi ijosin fun oba Allah subhanahu wa ta'ala kolon da kun ko je ku fu ara wa lorun awon ijosin ta ri se ni odun to ri koja kolon da kun ko je ki o tu da fun wa lodun yi ju todun to ri koja wala la ilaha illallah lẹyin eleyi ta siwaju wa yi a ri pe topic wa ti a ko siwaju ohun na ni eko ta le mu jade latara awon osele kan abi keje ta do to nlo ni awujo ti a tun fi se eko ni aleyi insha Allah ta'ala yo ma da lori omo ya wa yesalunaka a ri pe rugbodiyan Yesaloonaka náà ló ṣì ń lọ tó ń bọ̀ yìí mo rántí wípé nígbà tí ọ̀rọ̀ ìṣe kọ́kọ́ ṣẹlẹ̀ abọ́ta báyìí láti pera wa sákèsí ẹ̀kọ́ tó ní nǹkan bá ṣe pẹ̀lú ẹ̀kọ́ ẹ̀sìn tí n ta lè rí mú látara ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Yesaloonaka mo rántí pa mẹ́nuba wípé káyé fi àdánwò tó bá ṣẹlẹ̀ sí ọmọ yàwá kankan alaikum salam wa rahmatullahi wa barakatuh pe kaye fi yo omo ya wa anything to ba sele si omo ya wa boya ri pupo ndese ni a gbodo fi yo abari padan wo sele si na a gbodo yo latara be awa n pera saki si pe omo ya wa Yesaloonaka yi won na ni ti o n sa won se si yi na saaju awa ni laani ose kan si gba táwọn ń bẹ ní zone 2 náà ni ọmọ yàwá yìí náà ti bẹ̀rẹ̀ pẹ̀lú tiẹ̀ tá ń bẹ lọ́hùn kọ́lọ́n bá yọ kúrò ní tó wà mo rántí pa ṣàdúrà fún náà ní ìjókòó wa tọ̀hún náà
so to je eko akoko amo le ni eko yen na ori e na ni o tu pada si a tu ori eko yo tori wipe in to kan wa kan ni pe ka wa yo omo ya wa wipe to o ti wa re won he abori abu wa nlo court nde yen o kan wa lati ma wa yo omo ya wa so bi nkan bayi ba sele si in to kere ju ta le se fun na ni pe to kadake amo ninu to da julo ohun na ni pe ka be l'ohun ba fun pe k'olohun ba ko ba wa yo kuro ninu re ko si fi se sababi daada fun ko je ko yo fi mo pe sunna lona ti o fi pa polongo sunna ti o fi mo ti o fi keko lara sele yi I pe asa akin man gbeja yan ti si de bi wi pe awa ni fala si ife ta ba ni somo ide eniyan eri gege bi olugbagbo ododo eni testing ba ye yo mo wi pe looto ni a ma nife afa eni looto ni pe a ma nife ipinle bi te yan ti jade alaikum assalam wa rahmatullah barakatuh so a ma nife bi te yan ti kewu a ma nife ilu wa amo pelu gbogbo ofe na gbogbo e na a ma ni babu a ma ni barakallahu fikum Allahun gba ni Joseph fun wa ko ni ja se lasan yen malam gbadebo maruf oye ni e pe ba ba ni fe yan a ma ni boundary a ma ni ala ti yan ma fi ni fe yan be si ni ta ba n gbe je ni a ma la la iru ja ti yan fe gbe be si ni ta ba n ba yan ja a ma la la gbogbo aiman ni keyan ni wa ni ipo won tun won si keyan ma je alaseju keyan si ma je alaiseto nigba mi a ma ro a ma je keyan ro lu aburu a si ma je keyan ma wa gika ba mo je teyan wa wa nu lasigbo tawon eyan ma wa be pe to e sa ma mu suru e sa fokan da eyin yo pada da amo siwaju kasiko yen to de eyan ti wa lasupo wipe mo le so eje nso emi mo mo wi mo mo so tin ba bla le yin bayi ma la le yin bayi se pe to ko si ni ro hunu sun latara kini latara wipe imam ma fi ala si gbogbo nkan te yan se so uchana sallallahu alaihi wasallam oni arifqu ri ifarabale ise pele pele la yakunu fi shay'in illa zana kuni wa ninu nkan afi koko yi ba nkan na wala yunza min shay'in illa shara besina ni yo ifarabale ati se pele pele kuro nu nkan afi koko koko ete baru nkan na yo ko ete yo ko ba iru nkan na ni so lo je wi pe ninu nta wa muslimi o so o ni pe gbogbo nta ba nse ka ma gbianju ka ma wa ni wontun won si so lasiko yi eko ta fe mu jade yo to bi bi ya bi meja bi meta kan le eko ta fe fa jade ninu oro yesaloonaka ati Sheikh Kamaldeen al-adabi rahimahullahu ta'ala ninu awon eko akoko ta akoko ri ninu awon osele to sele yi ohun ni wipe looto ni omo ya wa o ti soro yi o ti pe o ti soro yi o ti pe amo eleyi o je are kokan kan nbe wi pe a se gbogbo awon nkan ta n ro boya ti so o ti pe o sa ti pe ko n se sin a ri wi pe ninu awon gbolohun ti Yesaloonaka na so niyan ma da won lohun o oro yen mo ti so ti pe o to tumo si wi pe oro to nabi tolohun ba le kala n so fun wa alquranul karim tolohun ba le kala ni ma yalfidhu min qawlin illa ladayhi raqibun atid gbogbo awon te ri te nso yen gbogbo awon nkan te ri te nso yen bo se njade lenu yin be se nso yi ma yalfizu min qawlin illa ladayhi raqibun atid awon malaika kan wa ta ti yan ti yin to ye pa won ko le be se nso bayi ku gbo won ko le so eyin o so e rubu yo ti lo amo lodo ti leyin robo yo ti lo amo akole re nbe lodo olohun oba la fi so wi pe ka wa wu eko ta wa fe mu lara sele yi to sele si Yesaloonaka ka wa na wa fi lugbe si aye ti wa ko ma je wi pe a ko wa won soro nipa nkan to sele si Yesaloonaka leni awon eyan kan dunu
awon eyan ko wa nsoro pe to ojo e ti wa ja bayi e je ka wa wo ru e ko ta wa le mu ta ko latara be ti o fi wulo fun gbese aye ti wa na so ti o wulo fun gbese aye wa bawo la se bawon eyan lo e ja ra mu eyan ta ma keko lara won ebe ta wa nbe lo won ba ni pe kolorun dakun ku fi wa se ari ko se daada fa won mo ire niyan ko ma se wa ni ari kogbon ko se wa ni ari ko se daada ko ma se wa lari kogbon amọ gba mi na yan ma wo ipe to ba won sele ba nsele lawujo a ma wo awon in to nlo eni ta wo lawu ko se a ma ri mu nbe eni ta fe wo ari kogbon na a ma ri nbe a ma ra kogbon so ti case Yesaloonaka yi emi ri wipe to ari kogbon ni o je ko je fun gbogbo wa ari kogbon ni so won ti en na yen fun yan wipe to isele to sele si Yesaloonaka yi ari kogbon lo gbodo je fun gbogbo wa na so ona wo la wa fi je ari kogbon ohun ni pe ka wo ba awon kan yi se sele ka wa ko eko kini sunna ko wa la fi pe ni Sunnatic lessons a take a ko new topic na inshallah a tin so new topics no tele so eleyi na lara eko na ni so yo se wo na lanfani bo ba le lanfani ati wo ma wo wi pe won ko nsoro npa Yesaloonaka nikan eko to wa nbe nikan je ka mu ka ko eko to wa nbe lo pataki so eko be ohun ni wi pe akoko ni wi pe iwo sapa wi pe ko ma jare ko se daada iyen sola abi ki don pe bo sola abi demi so tori pa wa bu Yesaloonaka mi baye a wa bu so a ko nsoro pa kini eko ti sunna ko wa ki la won ko ta gbe ti ti a fi ri ti awon osele yi fi nsele be ni a respect Sheikh Kamaldeen wallahi wallahi talla ko si ni awon afa ta respect ni awujo wa ko si ni awon afa wa ta respect oda jazakumullahu khairan yen ola jumoke esho naam won ni wipe awon eko ta fe ko lara awon osele yi ni wipe kemi ati yin sapa wipe ka di ari ko se daada lawujo ka ma je ni ti won ma je ari kogbon ti won ma wa pa itan wa lati fi ko awon eyan leko pe to wa wo sele si lagbaja o ma je ki nkan bayi na sele si wo o agboro sapa re bi yan ti yan ba wa fe riru e se iru e ba fe sele si yan ona ti yan le fi riru e gbegba ohun ni ki yan tele sunna nabi sallallahu alaihi wasallam ki yan wo awon eko ta nabi sallallahu alaihi wasallam ti ko wa ẹni tó bá ti tẹ̀lé tọlọ́wọ́n ọba tó tẹ̀lé ta nabi sallallahu alaihi wasallam ọ̀rọ̀ rẹ̀ ó padà di àrí yóò rà di àríkọ́ ṣe fáwọn èèyàn wọn kò ní í jẹ́ àríkọ́gbọ́n láàrin àwùjọ so ẹ̀kọ́ àkọ́kọ́ ta ni àkọ́kọ́ mú òun nìyẹn ẹ̀kọ́ ìkejì ta tún pàkíyèsí rẹ̀ òun ni pé ká lọ mọ̀ yí pé a ti sọ̀rọ̀ kan ó ti pẹ́ sọ̀rọ̀ yẹn lè padà wá ṣé wọ́n lè padà lo àwọn ọ̀rọ̀ tá a ti sọ tó ti pẹ́ yẹn ṣé wọ́n lè padà lo against wa bí wọ́n lè padà lo against wa so ẹ jẹ́ ká dákun ká ṣàkíyèsí nbẹ̀ ẹyin mo ti sọ àwọn ọ̀rọ̀ kan ó ti pẹ́ náà kódà in fact a tiẹ̀ ti wo pé ó ti lọ pé kò wúlò mọ́ láwùjọ àwa làwa rò bóyá ó ti lọ ó ṣeé ṣe kó máa bẹ́ lákọọ́lẹ̀ lọ́dọ̀ ọlọ́wọ́n ọba lọ́lọ́wọ́n ọba àríkẹ́lá fi ń sọ pé má yẹlifizu min qawlin illa ladayhi raqibun atid ẹyin lohun tó bá ti bọ́ọ̀lẹ̀ kò ṣe kó mọ̀ ẹyin lohun má sọ wípé tó mo lè sọ èmi bá ti sọ ọ́ dẹ̀ ti tán náà nìyẹn ẹ̀dá tọ́lọ́run dà mí ni pé kí n bó bá ṣe ń ṣe mí wàràwàrà yẹn náà ni ká fi jólẹ̀ ká ṣáà ti sọ so tá a bá dẹ̀ ti sọ tí n bá ti sọ ó ti kúò lọ́kàn tèmi tèmi lóòótọ́ lèèyàn lè sọ kó kúò lọ́kàn ẹ àmọ́ lọ mọ̀ wípé tó ń tó ti sọ yẹn ó ti wà lákọọ́lẹ̀ o má yẹlifizu min qawlin illa ladayhi raqibun atid gbogbo ohun tẹ́ ń sọ yẹn ló ń bẹ lákọọ́lẹ̀ gbogbo ohun tẹ́ ń sọ so mi lo oru ẹ̀ tèmi àti yín ti wá sọ láì mọyì ọdún sẹ́yìn táwa rò bóyá àwọn nǹkan yẹn ti lọ látìgbà tá a ti bàlágà ṣàmọ̀ wípé látìgbà yẹn ni wọ́n ti ń kọ aburú tí oníkálukú wa bá ń ṣe nínú àwọn ọ̀rọ̀ sísọ táwa wá rò pé bóyá dáadáa là ń ṣe lénìí ká rò ó látẹ̀yìnwá nígbà tá a wà ń skúù àwọn ọ̀rẹ́ tá a jọ ṣe àwọn ọ̀rọ̀ tá a ti sọ sẹ́yìn tá a ti fi ba ìgbésí ayé àwọn èèyàn kan jẹ́ àwọn ọ̀rọ̀ kan tẹ́mi àti yín ti sọ fáwọn èèyàn kan
to je wipe oro banuje ni gbogbo igba ti won ba tin ronu kan a la ma fa ekun asun da la ma fa fun won awa ma wa ta wa leni an lo gbe se aye wa lo awon oro ta wa ti so yen ta ro boyo ti lo ha ba wo ni ijo ti won ba ma gba won oro yen wa pada fun wa ba wa ro boyo ti lo ni ba wo ni o se le lara wa sa ri bo se ri lara Yesaloonaka leni bo se di wipe to oro ko pe re o oro ko pe tawon eyan so ko ti pe yi oro last year na ni late last year ni isin boya n ta n so yi boya lo ti le todun kan awon oro ti o ti le todun kan ri ohun lo ma tin di wipe to bi igba to ye wipe tawaddu law anna bainaha wa bainahu amadan ba'ida ipe ah kile tun lo gbe kile tun lo taru eleyi jiwa fun so ka so kemi ati yin ka jo keko latara ru eleyi ko je wi pe a koda binu ba nbi wa ka moru gbolohun ta ma so ka lo mo yi pe to eyin lohun to ba ti bole ko se ko mo ba se so yi lawon malaika n kole gbolohun ni ko bo lasan la nabi sallallahu alaihi wa alihi wasallam lo fi so nigba ti muaz ibn jabal to lo bir lawa nabi sallallahu alaihi wasallam nipa oro muaz ibn jabal hadithi ya aba an-tirmidhi oni qala qultu ya rasulullah oni mo lo bir lawo jisho lawo ba pe wo jisho lawo ba akhbirni bi amalin yudkhiluni al-janna wa yuba'iduni 'anil nar oni mo lo ba nabi sallallahu alaihi wasallam wan bi le re da kun fe ka keko lara won kan yi e ko la wa fe ko awu wa se yeye a wa fi Yesaloonaka se akopera wa sakesi kunikaluku wa keko lara sele yi kunikaluku wa na ibi ta wa na tin ba won yan kan se ko yen pe to a ko nyo Yesaloonaka lasan ni ka wa mu ari ka wa keko lara ka keko lara sele yi tori pe gbogbo n to ba nlo laarin olugbagbo ododo na lawujo wa na la gbodo ma re kokan abi keji ta ko latara be so ojishallah sallallahu alaihi wasallam muaz ibn jabal uno lo bere lo ojishallah sallallahu alaihi wasallam ke wa nabi o se son kankan fun mi ti o ti ma shanfani latara be ti o mu mi wal janna wa yuba'iduni 'anil nar so awon kan to ye pe yo gbe mi jina sina ti o ni je ki n wona qal wan ojishallah sallallahu alaihi wasallam wa fesi pe laqad sa'alta 'an 'azim wa innahu la yasirun ala man yassarahu Allah ipe ori bere to bere ibere nla ni ibere ni wipe to dakun kini nti o gbe mi wal janna kini nti o je kin jina sina annabi ni bere nla lo bere olohun ba alike la si man je ko ronu fe ni ti olohun ba alike la ba fe so odshala sallallahu alaihi wasallam wan fi lesin wipe to nti o gbe wal janna ti o ni je wona an ta'budu Allah wala tushrik bihi shay'a ka josin folohun ma josin folohun o si gbodo sebo pelu olohun ba bakana watuqimus sala ma kinu dede o watuti zakat ku ma nyo zakat watasum ramadan ma bawe ramadan watahujjul bait ku si ma shi hajj annabi sallallahu muaz ibn jabal oni qala ala adulluka ala abwabil khair wana annabi gba to sa won ran yan to pataki ke yan se ke yan to feral jannawo annabi tu wa tu fe fun ni nafila oni ala adulluka ala abwabil khair yi to tobi juninu awon asegbore ti won soro yan amo ye pe te yan ba nse o da fun yan lodo olohun oba julo annabi ni je kin fun eni ro nti o ma se ti o je ki daada ro e lorun pupo to si ri fa olohun oba ko annabi ni as-sawm junna awe ti o kin soro yan awon awe tatawa ni ha awon awe tatawa won gba awe monday thursday atawon 13 14 15 ati bebe lo annabi ni sori awon se si yi ha gagani ama ko diyan kuro nbi aburu wasadaqa tutfi'ul khati'a kama yutfi'ul ma'un nar bes ni ka ma se sara olohun ba ma lu lati fi pa sise yan re gaga bo mi se ma npa na re wa salatu ar-rajul fi jawfi al-layl ati ke yan ma ki tahajjud ah ninu awon se nla re o ninu awon se awon ise olore to je pe nawafil awon ise ore teyan fe se to fe baru awon kan ta nabi ka lei ku si awe gbigba bakan ni ma se sara ati eketa be ma se tahajjud wana nabi sallallahu alaihi wasallam o wa sale yi be la nabi tu wa tesu waju
ona nabi waka aya tatajafa junubuhum anil madaji'i yad'una rabbahum khawfan wa tama'an wa mimma razaqnahum yunfiqun annabi ka ayati dile thumma qal ala ukhbiruka bi ra'sil amr wa amuduhu wa dhirwatu sanamihi ona nabi sallallahu alaihi wasallam le ti muti so awon ona yan atawon na fila fun se ntu wa so awon kan mi to je we ko to ba tin se olohun bo lo ni saba bi dada fun e to je pe rasul amru nbe to je wi pe ohun gan ni koko oro atopo re ati orere to gaju te yan ma ri lokan ona oni bala ya rasulullah wa nabi so fun mi annabi ni rasul amr al islam yi to je ori oro gan nbe ni wi pe sa ma ku onu islam ma ri ko wa nu islam wa amuduhu sala n to si le gbe islam re duo ohun na ni pe ko moju to run ma kinu dede o eyin kin so wi pe ohun je muslimi kinu re ma wa wo wa dhirwatu sanamihi al jihad yi to wa je orere re ta fi ri wi pe to a eyan se gbianju ta yo wi pe ti mu opo wa o tun wa nsapa soju ona olohun ba ohun na ni jihad yi to gaju ninu awon ise teyan le se ninu islam ohun ni keyan lo jagun soju ona olohun ba ko si tan sibe ona nabi sallallahu alaihi wasallam shalaye le thumma qala on le ngba na nabi sallallahu alaihi wasallam to wa so pe ala ukhbiruka bi malaki dhalika kullihi ba ta nabi ti wa ro yin gbogbo daada bo se po to yi ona nabi ni se n wa so fun eyi to wa ti o je ko nikapa lori gbogbo nti mo so yi yi ti o je onikapa lori gbogbo nti mo so yi subhanallah kini ta nabi so yin o royin awon oran yin islam o royin oko marun leyin to royin oko marun ton o tun wa so awon asegbore awon kan ti o so oran yin amode pe beyen se ohun lo da julo yen ni pe imagba awon alekun awe bakan na ima se sahara bakan na ima se tahajjud gbata nabi royin gbogbo eleyi tan to tun royin jihad tan o wa ni je ki n wa so nti o je ko onikapa lori gbogbo eleyi nti o je ki gbogbo awon kan ta royin ko yo ronu fun e dakun kila nabi fe so kila nabi fe royin ti o je ki awon wakati marun ti o fi wulo fun yan ti o fi ronin lorun ti islam yin o fi da annabi ni je n fun e ni ron ti o je ki gbogbo awon kan yi wulo fun e nti o je ko onikapa lati ra awon kan yi se annabi ni oni muadh ibn jabal ni bala ya rasulullah wa annabi sofu mi oni fa akhadha bi lisanihi wa qala kuffa alayka hadha wa annabi sallallahu alaihi wasallam wa ya han sita o wa ya han re sita annabi wa mu o wa fi o wa sori ahan re mejeji pe eh alayka bi hadha kuffa alayka hadha eh sori le idowo e ahan yi o dowo re o dowo re ahan yi dowo re yẹn ni wípé àṣẹ bí èèyàn bá ṣe ṣan ahọ́n tó bẹ́ẹ̀ lẹ̀sìn ó ṣe rọni lọ́rùn tó àṣẹ bí èèyàn bá ṣe tijú àti la àwọn ọ̀rọ̀ mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ náà ni islam ó ṣe jókòó ìmọ́lẹ̀ islam bẹ́ẹ̀ ni ó ṣe tàn síyàn lára tó àṣẹ bí èèyàn bá ṣe wò wípé mo lè sọ mo lè yàkàyàkà ẹ má wọrí ẹ dáadáa mi ẹ jẹ́ ń lọ bá wọn sọ èmi mo mọ̀rọ̀ sọ ntẹ̀mí mi n sọmọ lọlé lọ gbèsè wá ẹ ṣá dáadáa mi màá sọ tí wọn ò ní gbádùn tí wọn kábàámọ wípé kí làwọn tọ́ mi sí gbogbo àwọn àsọtọ́rọ̀ bó mà ṣe ń kó báyàn ni ọ̀rọ̀ wípé yẹn já lásọtọ́rọ̀ kò máa ń ṣe ọ̀rọ̀ wípé à ń jà wọ́n bàbá parí ẹnìkan ànábì máa lọ ọmọ ẹ̀sìn ni ẹ̀sìn ọmọ èdè ènìyàn ló mà ní nǹkan ṣe ó ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀sìn ọmọ èdè ènìyàn tó tayọ wípé ṣe bá ń jà ni ẹ abádẹ parí ẹ wọn ti parí ẹ wọn ti parí ẹ láàrin wa kílẹ̀ tí wọ́n ń dálẹ̀ fún ànábì ó ròyìn ahọ́n ń téèyàn ń fahọ́n ṣe pẹ̀lú ìsìláàmù téèyàn ń ṣe gan fúnra rẹ̀ ni ìsìláàmù ó ní nǹkan ṣe pẹ̀lú ń téèyàn ń fahọ́n ṣe bí ìsìláàmù yẹn bá ṣe fẹ́ dáa tó bí èèyàn bá ṣe ń fahọ́n rẹ̀ ń téèyàn ń fahọ́n rẹ̀ ṣe òun ni ó tọ́ka sí bí ìsìláàmù rẹ̀ ó ṣe dáa tó annabi ni jẹ́ ń fi hàn ẹ̀ ohun tí ó jẹ́ kó o níkapá lórí gbogbo àwọn nǹkan tí ẹ̀sìn ó fi rọ̀ ẹ́ lọ́rùn tí ó sì wúlò fún ẹ òun ni pé kú fà àlẹ́ ìka hádà ahọ́n rẹ̀ yìí máa ṣọ́ ṣọ́ ahọ́n rẹ̀ yìí lèmi náà fi ń sọ fún gbogbo ojú tó ń wò wá àti ohun tí ó padà tún máa wò wá wípé
ahun emi ati yin ma do wa wa e je nso mu mo so e je ke dada mi he sha mo bawo ni effect here ni gbese aye wa lori islam ta na se bawo la se ni fa eru eleru dani eru ti wa dani ka wa gberu eleru sori nitori pe a fe defend institution kan tori pa fe defend personality kan keyan wa ba islam ara re je nitori pe kini tori pe ohun lohun fi pe ohun moro so ai moye eyan to moro so ah ai moye eyan to pe to ma innadimtu ala sukuti bi marratin wala qad nadimtu ala al kalam mirara afani ma innadimtu ala sukuti bi marratin wala qad nadimtu ala al kalam mirara mi kaba ma lori pe mo dake lori nkan ri wala qad nadimtu ala al kalam mirara ai moye igba ni mo ti kaba ma lori pe mo soro pe ah in ba ma de ti so bayi in ba ma de ti wi bayi ai moye abamo to ma nwaye fa mo ide ni ebe to fi je pe a gboro so ahan wa an ba yan kan ja en ani problem pele eyan kan ka wa na wo ni sorandi zara wa ka gbe Yesaloonaka segbe kan bayi ka wa meko latara be ni ka wa fi lugbe si aye wa ahan wa laarin awon ore wa ahan wa laarin awon family wa ki lawon nkan ta nso to je wepe koda o wa ni igbe kinkini ha leti ewo awo gbegiri ni awon yoruba ni bojuba ku nbe okun ni kuro nbe ai mo yi oro telomi ti dale lawujo je pe to oro lo wi ninu ebi ti won fi fe ba se mo lai lai oro lo wi lo so fa won ore re ti won ni gbagbe re pe debi pe to ba ti ku gan tan leyin iku re won tun ma so pe to koda to won na ni to fa to wi laye re ai mo yi oro tawon eyan je lara awon omo eyan leni leyin igba to ti ku tan pe to baba yin laye igba ti e bo se man wi ni so je pe oro e fi mi le da mi da mu mo so mo le wi en ti ba wi emi like ki ma so bo ba se ndu mi yen mo ma like ma so lese kese be ah ma so lese kese annabi sallallahu alaihi wasallam ko to ko wa ni wi pe binu ba nbe lasiko gba tinu ba nbe eni to ba wo po fe ni nkan kan to fe so joko ko lori du ojoko ni joko bo ba wa lori joko tinu ba se nbi annabi ni dubule so pe ah e sa je ki ndale bayi bo se nbi mi nu yen ni e sa je nso lese kese ah ai mo yen te yo so be ti o pada wa ka ba mo pe ah ba ma le ti wi so to tayo wi pe to yen se gba sha ti pada wa yanju e se ba ti ja won ti pari e fun wa a ma ju be lo a ma ju wi pe won a sha ti ja won ti pari e lo fun wa ni gbogbo gba te mi e da yan ba se n pada lo sibe pe lagbaja wi bayi o so bayi fun mi ah lo to lomo ede ni a fe fi tomo ede ni e se pe ah mo sha moju kuro amo ni gbogbo gba to ba se ran ti gbolohun ni to wi nipa re to so nigba re inu re oni dun laye laye annabi sallallahu alaihi wasallam so fun muadh ibn jabal ipe ala ukhbiruka bi malaki dhalika kullihi se fun eni ro nti o je ki islam ore o ro lonu ti islam ore ti o fi ori islam ore se lonu ti o da julo uti sallallahu alaihi wasallam ni kuffa alayka hadha ahon re yi dowo re o eleyi wa ya muadh ibn jabal lenu pe ahon bu laduru gbogbo nta ti nso yi laduru gbogbo nto ti royin pe to nti o npe mi wal janna ati nti o je ki jina sina to si royin gbogbo ba se se tahajjud ba se ma gba we ba ki wakati marun ta se hajj ta yin zakata ati bebe lo o tu wa m so ro npa ahon pe ahon ni o wa je ki gbogbo awon kan yi rorun bawo ni o se je oni wo jisho lohan ba ya nabi yallah iwa nabi wa inna lamu akhadhuna bima natakallamu bihi sa won kan ta wi se won pada wa lo fun wa ni se won fi bi wa lere ni se won tun lo against won o mu wa lori awon kan ta nfe nu awa so ni ha se won tun pada mu wa lori awon kan ta fe nu wa so ni ojise na sallallahu alaihi wasallam ni faqal thakilatka ummuk ile igbolohun ti won a ma lo laarin pe ah o ma se lare o se lare so tori pe itumo re
ta ba so wi pe bi ga te so wi pe to iya re fa be jona amo itumo nta won gba lero lodo ti won ko nu bi ke eyan ma se mo lara yan pe ah se bi bayi ni wo si wa ha o ti na soro sallani ah o ma se lara wo azu so mo wi pe wa hal yakubun nasa fi an-nari ala wujuhihim qala aw ala manakhirihim illa hasa'id alsinatihim wana nabi sallallahu alaihi wasallam ni so mo yi pe nti o pada gbogoro eyan wona eh tori pe ko kirun ko tori pe ko gbawe ko tori pe ko se yan zakat ko tori pe ko kitahajudu ko so mo yi pe nti o mo gora awon eyan eh ti o fi yepere ti o fi fere sinu bondage ah ina o nbe latara han ni so mo pe ahan ni o gbogoro awon eyan wona ni subhanallah eleyi la fin pe rawa sakesi ipe ka wa na so ahan wa ka so ahan wa ka so ahan wa binu ba nbi wa ka mo wi pe to inu nbi wa ninu ni o pada lo o amo yi ta wa nso ni gbolohun ta ba so nigba tinu nbi wa lowo ni ah ko ni pada tomo o gbolohun ta ba wi ngba ni o ni pada tomo ka mo yi pe oro oro lawon yoba ni leyin o so ni o fa pe ke eyan yo awe obi lapo oro yi na ni o si fa pe ke eyan yo ida kuro nunu akopo so latara be kemi ati yin ka mu eko latara ru awon yi ipe eje nso inu nbi mi ni awon na se bayi si wa ni la sa fe soro ka mo yi pe eyin lohun bo ba bole ko se ko mo ka wa je ko ye pe ori Yesaloonaka yi nikan awon nso ile fun gbogbo wa ko je wi pe laarin wa atawon ore wa laarin wa atawon ini awon alajosepo wa sa nso ahon wa sa ma sese si wi pe ibo lo fe gbe mi lo be ni o le ma le gbe wa lo tolopa o le ma le gbe wa lo tolopa eni ta wa soro jawjaw si ta nba ninu je pe lawon ogbolohun ta nso boya latara po jomo odo o nsise pelu wa torupo wa jomo odo yi a wa bi kita ru ogbolohun ta fe ma lo lati fi ba soro konikaluku wa na wo nnu le awon omo odo to nsise labe ni kaluku wa kini balopo wa kini balopo wa pelu awon omo odo wa kini balopo wa pelu awon omo se wa se iba wa soro iba soro ti o dele ti o ma ronu wi pe ah kini mo ba bara mi bi bayi fun ka ma jala so toro fa won eyan tori wi pe annabi sallallahu alaihi wasallam so wi pe to o le ma le soro tori pomo se ni o le ma le koju wa tori wi pe to ise re o baje yo ise le bo lowo re o le ma le fesi o le ma le fesi fun wa tori wi pe kini koni bi ti o gbe afodo wa na amo toro yi o ma wa wo la kemi ara ti o ma ba ninu je tinu re o ni dun lai lai ti o ma wa ti o ma wa jeran wi pe to nba ma ti bara mi bi bayo ba ti da bawo lawon oro tawo o so tawo ro boye o ti lo amo to ye wi pe to leyin odun repete leni ta so si yo ma ronu re inu re o si ma baje amo ka lo mo ipe to bi o ba ri nkan kan se fun wa ti o gbe wa lo si tolopa ti o ba le koju wa ko so pada fun wa na ka lo mo ipe annabi sallallahu alaihi wasallam ja mo ipe awon gbolohun yi ohun ni o fa ta gore elomi ha ti o fi pada wa wona nje gbe dal qiyama awon nkan te eyan nso yi ni o pada wa so ni dona demi na kolon ye mi ati yin ko ya wa kuro nuna eleyi je nkan ikeji ti mo fe ye ka mu ninu eko ipe ima soro ka soro ka so ahan wa ka lo mo ipo jisana sallallahu alaihi wasallam oni eni tolorun ba le kala ba ni ko ri bi so ahan re ati bi to ri bi so abe re nkan mejeji ma fowo so ya aljanna fun re ni be admunu lahu aljanna mu fowo so ya aljanna fe ni to ba le so ahan re to si le so abe re so agboro so ahan wa emi mo mo wi emi mo mo so eje nlo so eje nlo lali won so eyan ma so ti o pada wa joni lowo eyan pada so ti eyan pada ma ka ba mo pe nba ma ti so ke yen je ekeji ninu awon eko ta fe mu eketa ninu awon eko ohun ni wi pe bi ijaba nsele laarin awa ati eyan bi ijaba nsele laarin awa ati eyan e je ka ma se akiyesi
ipe asiko gba ti jade ka ma se ranti nkan kan ka ma jalaja ngbela ko si be eyan meji se le jo alasepo ah ti je oni danger kan a le jo ma se ki ja ma sele laarin wa ti ja ba wa de bawo la se handle ja na ohun lo ma pataki o eko yi le mi fe je ki a mu lara Yesaloonaka igba tawon markazi ati adabinja ti wa sele laarin won o daju pe Yesaloonaka ni kokon ni markazi o daju pa awon eni to soro nipa awon awon ninu awon adabi call awon only adabi yun amo ki lo pada dale ni ah gbogbo ohun ti Yesaloonaka ma so Yesaloonaka ni kan ni won ma nfi uroyin bayi won ma fi soro nipa won ma so wi pe markazi pe awon markazi wi bayi ohun ti won ma nso ni wi pe Yesaloonaka so wi pe Yesaloonaka wi pe won so wi pe markazi so wi pe mo so eleyi de eko ta tu gbodo ri wi pe ayen ai moye eyan nina marakiza na lo ku soro amo nisin o ti pada di wi pe Yesaloonaka so wi pe nipa Sheikh Kamaldeen al adabi alayhi rahmatullah kuma pada se wi pe markazi so wi pe pe markazi so wi pe nipa Sheikh Kamaldeen la fi gbodo keko ipe tija bande la tekun ra'san fil fitna sapa wi pe ma je ko je pe wo lo ma lead ba buru ba sele da e ma wori e daada mi emi ni mo le lo ba won fa emi ni ma duo ton tori pa fe prove wi pe to awala nife lododo ai moye ninu awon eni to nife markaz ai moye ninu awon to nife markaz ti won si soro lodun na lohun iyen ni last year yin na ta won na face fa won awon adabi amo ni sin kilo ti pada da won ma ri ta won yen gbe kini di ti won fi ri ti won gbe tori pe to ti won o ma dabi ti Yesaloonaka ni awon adabi yun na ma soro against awon marakiza amo tori pe ti won o ma dabi ti Yesaloonaka ni ohun lo ma fi da pe abi Yesaloonaka ni kan lo wa nnu re lo fi je wi pe late kun ro san fil fitna bi wa wahala ba nsele ha ma sayagbangba pe emi ni e saje ma lead e mi ise ni ti o so wi pe gbagbada wa lo ba mi ja wa emi ni ma chaya gbangba ma bo sita emi ni ma ja emi ni ma lead ogun ah n to ma ma so yan dani ha eyan ma so ori re tori wi pe to asise le waye asise le waye be si ni sha so wi pe gbogbo awon nkan yi ko lo lasan gbogbo n ta n wi yi won ko le fun wa won ko le fun wa a jejo re njo gbara al qiyama a jejo re bo ba lo al qiyama so eleyi je akisi mi ipe bi wahala ba nsele lawujo boya ni bi ise na ni ma duo ni duo wi pe emi na ni sa je nsaya gbangba emi ni mo fe lead e emi ni mo fe so kan loju emi ni mo fe fi rinle fun wi pe to n to nse yi o da to ba wa je pe awa ni won wa yan wi pe iwo ni o lo so won ni baba ran ni ise eru a fi tomo je baba ran yan ni ise eru iyan a ma fi tomo je ni a ni je wi pe to omo buruku na la ma fi ohun na ni o ni ba o yoba se ma npa awon owe ni baba ran ni baba ran ni ise eru awo wa wo wi pe to omo labi le mi al hurru hurru wa in asabathu dhur omo luabi ni o ma je koda bi adanwo ba sele si bi damu ba sele si koni ti tori pe to idamu sele so won ni ko wa sore edida kuda bo ba ro yan na bi won te ko tan le yan lowo pe ma lo paru tan bayi fun won ah eyan no wa gbe la kai na ni o wa wo pe ah so wa ba mu jomo luabi temi ha tori pe o se itan yin won pada wa pa won pada pa bo ba ya tori pe ko ti pe itan gbogbo ti Yesaloonaka so nipa Sheikh Kamaldeen al adabi laarin odun kan sira won ko o le ma ti podun kan gan ohun lo tin pa itan yi o ohun ni won tin pa itan yi o
gba ton ba ma wa pa awon otan yen fa awon omo nko ta awon mo ba wa ndagba ton ba ko pe to baba re wi bayi njo kan bayi da te ko ro san fil fitna bon ba ran ni lo to ba ran ni to ba ran ni nise eru awu fi tomo je aso awon nkan to je pe to awon na o mu pe ah ko da ko je pe ru enu mi ni ma ti so ru ile koda bi won ti wa pe iwo ni o lo wi awo so ahan wa aso nkan ta wa fe so tori wi pe to eyin lohun to ba bo le ah ko ni ko se ko pada mo aso ru nta fe so nipa awon eyan koda bu je pe ja lohun lo de koda bu je pe jade so iyen je eleketa labe re na oun ni pe bi isele ba bi jaba de laarin awon eyan kaso awon gbolohun ta ma so nipa ara wa so ka ko je wi pe aja gbila ninu awon isele to ba nsele laarin ara wa ka ja ija wi pe o seese ki ja pada tan nigba ti ja pada ba wa tan nta so nigba ti ja ba de agbara edale maka so ija ta ja ba ti ni gbolohun aso nkan meji leyin fi ni jajangbela ke eyan wo siwaju kija to de kini basepo to nbe laarin wa teni ta jo nija ta jo nlawo e keji nbe ohun ni ke eyan wa wo ipe to bija yi ba tan oju wo la ma fi wura wa so be eni to ba ni arojinle nipa awon nkan mejeje ta so yi en to ba la orojinle nipa awon nkan to mejeje ta so yi ko ni jajangbela eni to je wipe ni gbogbo igba boda ba wo ba sele laarin won ateyan a wo awon nkan ti eni to hun ba se yi kini ibasepo to tin be laarin won ateni yi siwaju so sholoro ni won seni yi na ti eni si ko ni daada kan to ti se fun fa wa na ri so ba ti riru yin ta ba ti oro teyin wa yo je oro wa lorun lati mo bawo la se handu iru gba ti jade laarin wa ta fi mo rugbolohun ta ma so e keji nbe ohun ni ke eyan ro kini o tu pada sele leyin gba ti jaba tan leyin gba ti jaba tan kini o tu sele so ka ro iyen na po mora won so eni to ba ti ro nkan mejeji nigba ti jaba de olohun ni ki olohun ko mo se bawo ni o se handu oroja to ba sele laarin ohun ati eyan so kuma je wipe igba ti jaba nde pelu nu fufu pelu aini farabale yo wa je ke eyan ma so awon oro to ye wipe to bo ba n pada wa fi han eyan leta eyan ma wa ka ba mo pa nba ma ti wi bayi emi nu ba ma ti so bayi ka ri eko ko latara ru eleyi tori wipe ko ba je po mo ya wa Yesaloonaka yi ohun na o ro wa seyin ni o wo ipo ti baba yi je lawujo ko ni so pe tori pe ohun fe ja ko ma wa fa ogba ti o je ke eyan sunmo ke eyan ma wa fa ya pelu bo se soro Sheikh Kamaldeen al-Adabi ni iso bi igba ti o ti e ba ti e reti pe daada kan le wa mo leyin re so ojisa na soro sallam o si kilo fun wa nipa yi ma ja jangbila annabi kilo fun wa nipa yi ma ja jangbila ojisa na soro sallam ni arba man kunna fihi kana munafiqan khalisan awon kan merin kan wa o te ba ti ba lara awon eyan e ri mo pe munafiq ponbele leleyi iyen nifaq amali ni o pe munafiq ponbele leleyi akoko ojise na sallallahu alaihi wasallam ni idha hadatha kadhaba bo ba soro yo paro wa idha wa'ada akhlafa bo ba sa dehun yo ya dehun wa idha tumina khan be yen ba fokan bale si lara yo jamba ifokan bale ni ba kana wa idha khasama fajara nigba to ba nja yo jaja ngbela yo jaja wi pe bo bon ba mi so mi ni gbo bon ba wi mi ni gba koda be eyan ba be mi ni gbo eyan kankan e gbodo pe mi o e ma ri ta won yo ma se ki en kankan ma pe mi o e sa fi mi le je nso tenu mi tan en to ma n pada n da na ni e je nso tan a sa fe wi tan be eyan ba tin wi tan bo n se ma n pada n da ni so tun won ma diyan lowo ma pe keyan kankan ma pe mi en kankan ma di mi lowo mu ngba mi te eyan ba tin so pe keyan ma diyan lo se ri yi aponle ni fun yan keyan kan ma binu kinu ma biyan kawon kan ma wa da lake pe otito
ma soro mo ma wi bayi mo aponle ni ke yan ra won kan ti o ma ba so ama gugu to ba tin di be yen ke ba so pe rara eyan loluba wi ko de ohun gan fora re na lo tun lo pa phone wi pe to ke yan kan ma ba pe mi ni o tori pe mi fe ye ke yan kan kan pe mi tori pe teyan ba pe mi won le di mi lowo mi de fe ke yan kan kan di mi lowo mo fe so tinu mi be yan ba nso bo se ma n pada nda ni iyan ti so won kan teyan pada wa ka ba won ko ah ba ma de ti wi bayi nigba teyan ba ti wa n position pe e sa je nso so gbogbo eni to baba wi na la fi ba ko wi ko ba je pa fa sa isi tu na ba nko to won na nko si ko na ka won na meko ti won na nbe ka won na meko ti won nbe so anybody atemi ati anemi ati yin na la fe ka meko latara e kemi ati yin jo meko lara e na ni so pe to ba tin binu wo Yusuf Adetunji ti binu ba tin bi e abo ba mo yan ba so fun e po to won na gba ti to bo ba tin mu fa yeso lowo seyin iwo na gba amo to ba tin di pe rara mi ni gba sa je nso eleyi tona e ma gbo ninu awon bi to ma so pe e je ma so eleyi ton ma ju oko eleyi tona awon oko to ju lodun na lohun o lo ma hunt e yi awon oko wi pe e je ju eleyi na ha so gbogbo anybody ni ko a so pe eyan kan anybody ti o ba tin ba tin won ba tin so ha ohun na ni ko meko latara be to ba tin ni pe e sa je nso eleyi na bawo eyan ba tin dayan lakepo ti to eyan ma gba ti to ni tori pe ibe na ni yi wa fun yan ha ibe ni yi wa fun yan so amo pe rara ko se anybody to le be mi ti ma gbo teyan o ba pada wa gbo lero yo pada ko si kosi binu se le bi e to yo pada wa ro lara e igba to ba pada wa ro lara e oju ati wa ja nkan ti wa baje nkan ti baje ko to so pe oju e ka so latara be binu ba ti en bi yan ke eyan so nkan kan ba mo eyan ba tin dayan la ke ke eyan na gba ti to so iyan je be lori nokto yen tori pe phone ta fi charge o ti down there mi de mo nkan to se charger yen so ma ran de kini o pelu wi pe nokto kan ti mo tun ran ti nisin ti ma tun sari pa kesi e lori sele Yesaloonaka ohun ni wi pe ka ma ti aye yi ka tete ma yanju e o ka tete ma taye yanju e Olorun ba alika la ma so fun anje gbe alqiyama Olorun ba alika la ni yawma tajidu kullu nafsin ma amilat min khairin muhdara ojo to ni kaluku yin o ma ri gbogbo n to se ni dada ni waju re bayi wama amilat min su nte ba se laburu na ba ye ri tawaddu law anna bainaha wa bainahum amadan ba'ida amadan ba'ida amo te ba wa gbe aburu te se awon kan te se ton ba gbe wa ero ma wa ba yin pe e ba ma ti gbele yi wa e ba ma ti mele yi wa gege bo se nse re si Yesaloonaka leni awon oro to je pe oro e na lo so n ti won so yi pe afasa yi si tu n play yi ha afasa yi si tu ko lo so Yesaloonaka fora re lo fora re so amo n to so leni lo ma n sa fun yi ojiji re lo ma n sa fun yi gbolohun pe e je n wi mo mo wi wo lo ma fe ye ki won tun gbe wa yi nisin amo ma ranti pe to ojo kan bo wa ti won wa gbe gbogbo e wa account yen jo wa fu tawaddu law anna bainaha wa bainahu amadan ba'ida to ni fe ri awon kan te yen se pe ma je ki n ri leyi olorun ba le kala ni bu won o si se gbe wa ni e ri wa yuhadhirukumullahu nafsa olorun ni mo n kilo ara mi fun yin la fi gboro keko ipe bawo lo se fe ri jo gbe al qiyama gbogbo n ta n wi yi ijo tolorun ba le kala ba ma gbe gbogbo e wa siwaju wa ta wa ri lekun rere bawo ni o se ri bakan na òhun ni pé gbogbo ohun tó wá wù kó o sọ yẹn nípa rí nbẹ gbogbo ohun tó rò bóyá o sọ nípa Sheikh Kamaldeen al-Adabi àti àwọn ẹbí wọn nínú àwọn ọmọ wọn àti bí ẹbẹ làwọn wá ni wọn ti parí ìjà tó Sheikh Kamaldeen al-Adabi lọmọ wípé wọn ò sí láyé o wọn ò sí láyé mọ o bẹ́ẹ̀ sì ni ẹ̀sán wípé èèyàn báyàn kan ní olúbàyàn kan lórúkọ jẹ́ ó wí báyàn ń pa àyàn bẹ́ẹ̀ni yín ò bá yá fì fúnra rẹ̀ tó o máa lọ fíìlì gáàpù yẹn fúnra ẹ̀ so àtúnṣe lórí ẹ̀ làwọn èèyàn ń béèrè fún o àtúnṣe wọ́n ti parí ẹ̀ ṣé wọ́n ti parí ẹ̀ yẹn ṣé túmọ̀ ẹ̀ ni pé gbogbo àwọn nǹkan tó wá wí nípa Sheikh Kamaldeen ni
se be lo se ri abi o ri be se o bukata si pe ko tun baba yen se ha se ko bukata si pe ko tun baba yen se pelu gbogbo awon nkan te eyan so yi to ba da loju pe awon nkan to so yi iro lo pamo baba yi advice te mi ni wi pe to tori pe a tu pada wa tun gbogbo ero bo ba njo gbe al qiyama o tete ja ta yanju re bayi o ohun ni won gbe wa laye yi ti a fe ri yi o to ba ma wa gbe wa njo gbe al qiyama nko to ba wo gbe wa njo gbe al qiyama nko so yo da ko ti wa nu record na pe to gbogbo n ta fi ba won je a ti pada wa fi tun won se o gbogbo n ta fi ba won je a pada wa tun won se o eh won ya fi eh won ti pada wa won ti pada pari ija won pari ija so wa tun mo si pe oju egbo so le dabi oju ara mo je gbogbo awon ni ti information yin ti dodo re so ti tona niyan se emi ti ku lori e wi pe to nkan bayi o sele mo tori pe won ti pari ija so afi ko tun won se advice temi nu advice temi fun Yesaloonaka ni pe gbianju o tun baba yi se nigba tolorun si ni pe kemi ma be laarin mi ati e lara wa tun won ibi to ba mo po so nipa won ti o ri be to je pe iro ni tun won se laye tun won se ko to di pe won wa wa tu bere yi bere ti baba yi o pada wa gbe to re ni jogbo dal qiyama won ma ni so pe to pe ja ni olorun ba le kela ni fa in aqabtum fa aqibu bi mithli ma aqibtum bi ba won yen kan ba nba yin ja ti won se yin suta ti won ro lara yin eyin na ro dede ti won ba se fun yin na ni egba amo yi to ba je pe eyin sa se le a se le ni ko ma bo ko ma tan sibe so kalo mo yi pe to a pada tu gbogbo ejo yi ro bo ba de jogbo dal qiyama so ko to wa di gba yen l'advice ti temi fun Yesaloonaka pe to se ti satunse tu baba yi se awon nkan ti won so ti o se ma so pe won ti ati pari ija iyan le pari ija ko da epo bo awon nkan ti o leyi ko n se iju to ye ke yan le da epo gan iju ti o bukata si lati satunse ara re lori e ni ki gbogbo wa na ka de keko latare ka ma tori pe jade ka ma ba awon eyan loruko je ka ma tori pe jade ka ma mo nkan ta fe wi mo pe to tori pe won sa ti bu baba wa na awa na sa fe wi nkan kan na ko le da won na ka lo mo wi pe ma yalfizu min qawlin illa ladayhi raqibun atid gbogbo ta ba so gbogbo e lo nbe la ko le o ti won o si gba ti won o si san esan re so ka lo ba ku da kun ko fi mi ati yin se ko nge subhanakallahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilaik assalamu alaikum wa rahmatullah wa barakatuh. هل أتيك حديث موسي إذ ناديه ربه بالوادي المقدس طوى اذهب إلى فرعون إنه طغي فقل هل لك إلى أن تزكي وأهديك إلى ربك فتخشي فأريه الآية الكبري فكذب وعصي ثم أدبر يسعي فحشر فنادي فقال أنا ربكم الأعلي فأخذه الله نكال الآخرة والأولي إن في ذلك لعبرة لمن يخشي أأنتم أشد خلقا أم السماء بنيها رفع سمكها فسويها وأغطش ليلها وأخرج ضحيها والأرض بعد ذلك دحيها أخرج منها ماءها ومرعيها والجبال أرسيها متاعا لكم ولأنعامكم فإذا جاءت الطامة الكبري يوم يتذكر الإنسان ما سعي وبرزت الجحيم لمن يري فأما من طغي وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوي وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوي.